lórí ire wọn. Nǹkan tí mo láìkì jù nínú ìwà jáde. Jáde kì í pàṣà. Ó dẹ̀ fún gbogbo ọmọ ọmọ ní education. Tòótọ́ ọkọ mi ni wọ́n. Ṣùgbọ́n tá a bá fi bí ayé ọkọ lẹ̀, bàbá mi ló jẹ. Kí Ọlọ́run kó bá mi pa ṣíṣe ẹ̀rọ, kó gbé sáfẹ́fẹ́ rẹ̀, kó mú sàárà ládà ò, kó mú gbà. Kó Ọlọ́run sọ wọ́n di ẹni ìkẹ́, ẹni ìkẹ́. Ẹ ti ń gbọ́ mi ṣe ń sọ fún yín. Wọ́n gbọ́ yín wà. Ọlọ́run ọba ọ̀gá ògo á bá mi pa ṣíṣe wọn rẹ́. Wọ́n á máa rí ìdùnnú àti ayọ̀ níbi tó wà níbi òkú ní òkú tó wà ní ọ̀run tó wà. Wọ́n á máa rí ìkẹ́ Ọlọ́run àgbàrá Ọlọ́run. Bàbá àtàtà ni. Bàbá àtàtà ni. Bàbá àtàtà ni. Ọlọ́run kó bá mi fẹ́. Everybody hippo. To this, I can tell you I always want to look up to him. Because the more he's doing, the more he's getting a lot of things. And who knows, God says it was his time when he goes. But thank God for everything. Oh, what is wrong like that? Ó dẹ̀ láìkí àwọn ọmọdé. My dad, Abdulrasheed Olatunji Owokoniro, was a great person. He was loving, he was caring. You know, he jokes a lot. And to love him is to know him. When you know him, you're going to love him. He's very straightforward, very honest, and he doesn't like to repeat himself. So his legacy and what he has taught the kids when he was alive will always stick with us for the rest of our lives. I love him now. I will always love him. I never stop loving him. And he's always going to be with us, always. Àfi ká wá lè ṣe ìtàrí ìjìnlẹ̀ láàrin wa pé tó a fẹ́ kó jìnà sí wa pátápátá. Àbẹ́bí fi sọ pé gbogbo àbájú ìjókòó lẹ̀ tá a bá fẹ́ ṣe. Oyún pa wá tá a là kí torí pé ìjókòó tẹ́ ẹ wá síbí lè tẹ́ wá bá àmà wa náà ṣe wá náwó ni. Gbogbo ohun tẹ́ ní kálù bí bá sì ná bí bá jẹ kábà máa burú ẹ̀sán tó pọ̀ náà bá wa sán fẹ́ ní kọ̀ọ̀kan yín àtàwa àtẹ̀yìn ìta fẹ́ ṣeré náà ló dákun má ba àmà wa náà jẹ. Àmì. Mo wọ adáwa kankan fún màmá wa. Ṣùgbọ́n ṣàwọn aláṣọ Rahman
قالوا وما الرحمن أن نسجد لمن تهمون وزادهم نفورا الله أكبر الله لا إله إلا هو والملائكة وهم من المحاجة والقسط لا إله إلا هو لا مبرك إن الدين عند الله الإسلام وما اختلف عن الله وما اختلف عن دينه روح الكتاب إلا من بعد ما جاء أول علم ما جاء من إيمان وما يكفر في آيات الله فإن الله صدق الإنسان فإنها يهديك وقل أسلم هذه لله ومن اتبع مني وكل الذين يؤتوا الكتاب واليوم الدين واليوم وَلَوْمِيِّنَا أَسْلَمْتُ بَيْنَ أَسْلَمُوا بَيْنْ قَدِتَ وَقَدِتَ لَا وَإِنْ تَوَلَّمَ من عباده العلماء أَلَمْ وَلَا قِئَيْنَا أَنِّي أُنِبُوا دِمَيْجِ بِي وَبَا بِي مَتُنْتُمْ تُوَنُوا أَيَيْ أَيْنَا لَيْ فُلُوكَ أَوْلِي أُنْجَتِيَ يَا بَسِ فَيْقُوا لَيْنَا أَيْنَا لَيْ تُو الله أكبر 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 الله Baba na iyawa ayan ba dejo awon na ni owo ikege fun baba Abdul Rashid owo ko nira ati pe le won na won ko lo majo baje amen baba wa ayan ba dejo na olodun dakunjo alekun alafia olodun sabari se fun baba na ati yawa na ti won mo wa gbo awa olodun dakun atego alafia lo mo fe ka ira ola amina ola li ila fi la papo bismillahir rahmanir rahim li ila fi quraish ila fi himri ila tashita'i wa sayf fal ya'budu rabb hadha albayt ana safari awon sadan ama ma lo wa ki won la pe o ya inshallah ko si kankan ipe abeke ma jaya mama wa kafaya bakinsi Oni ka dide Allahu Akbar E ma ti dojoko Oni ka ma joko Shari ojori Mo ti ra gbe shifi ma mi na dije po Shari ojori Mama ni ojo ori Ko ni so gbon Mi o fe se ba Ona o fe se ba yi Ona o fe wala Mama aja wa kifaya. Oni ke kalo. Oni ki lo fe sele. Ki lo fe sele. Ile yi. Ona yi. Omo mo e. Awon mo yi. Ati gbogbo won to. Ati gbogbo yi ka afata. Olorun ma daru. Olorun ma daru. Ola la yi. Won na lọlọhun lọwọ. Amen. Igba ta ba si ti fa sodo Olorun, igba yen o ni ya. Awo ta ba fi lọlọhun lọwọ o ni fọ. Masha Allah.
من الرسول الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين ايتا شيء اشبه pe a ya wa won la laja kafaya ni won fa won lokan bale pe fokan bale awa na wa so fọlọn pe aja kafaya gugu jo te ma lo laye olohun ma de yin na ayo aja kafaya yo koko mi se ba me ise allah shabu koko bi ataya fa to wo to lawo allah allah to to wa lati le mo allah Amen. Ti won pe ni vote of thanks gan re iya wa ni adua wa olohun je o gba irawo wa olohun je o ta adua ba gba tan ti rawo ba tan emi awa kan ma se ba adua ba gba tan ti rawo ba tan emi awa ko ma se jagute bismillah ni yi la fi bismillah rahmanir rahim ni la fi Alaje wo niran baba dada nigba to wa laye baba lanu barika yi ani olohun o da mu enikan afi n ba fe da mu are ta dupe fun olohun ba oju aye o da eyan aye na si da a dupe fun olohun ba gbogbo adura ti won se fun won leyi olohun ba mi mu ada na ba won olawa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 law
kiri kalunde.